Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Gbogbo àwọn ọmọ yẹn náà kọ́ ló ma survive. Tí ṣé gbogbo wa ta wà níbi ìlú náà la ma survive. Bọ̀ ọgbọ́n náà lẹ́nu gbọ́dọ̀ ló ṣe everything tó ń ṣe ní ayé. Ó ti ẹyí. Ìyẹn lágbára kò sí ẹni tí ó mọ̀ lára. Èyí náà mọ̀ lára. Àgùpà ẹbí ṣe láàgùn ni. Èyí náà láàgùn ni èsì ṣé ízì. Èsì fẹ́ẹ̀sì ẹ̀dá àgbà kò jẹ́ ká máa láàgùn sí ó jẹ́ sí lọ. Ẹgbà ṣe láàgùn ni ẹni. Èyí sì fún wàdà. Ẹjọ́ bàbá wa Tinubu. Ẹni náà lọ sọ pé Nàìjíríà máa ṣe. Nàìjíríà ń ṣe ìwọ̀ ṣe tó ń ṣe ìjì tí mi ò tẹ̀ wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́. Abẹ̀yìn ni ẹ ṣàánú wa. Gbogbo ibi tó bá kù díẹ̀ díẹ̀ sí àmọ̀pọ̀ iná ń tíráì. Gbogbo ibi tó bá kù díẹ̀ díẹ̀ sí ẹjọ́ tí bàbá wa ṣẹ́ ni lórí. Ẹjọ́ tó rẹ̀ náà láyé ti wá ṣe. Kẹ́rí ọ̀nà wa ní ìṣàdánwò òdì. Kò sí ọkọ̀ ìjọ gọ́gbọ̀n ẹ̀ ṣàánú wa. Ẹ ràn wá lọ́wọ́ ẹ̀ ṣàánú wa. Tani gọ́ọ̀mù ẹni rẹ̀? Tani ẹni náà tó jẹ́ gọ́ọ̀mù ẹ̀ wọ̀? Ẹ̀rọ ní ẹwọ bọ ẹ rí goodbye to Lagos State. Welcome to Ogun State. Ẹjì ló jọ wà wá ní Lagos State lọ́wọ́ wá. Ẹgbọ́n tàbí ìjọba àwọn ènìyàn. Ẹnà àwọn onímọ̀ ìṣòro tó bá ń dì lára. Bó ti Lagos àti Ogun. Ó ti ẹyin ẹṣẹ́ àjẹ́ bá wa bẹ̀rẹ̀ wọn lọ́tún. Ọwọ́ àṣọ̀nà wa. Ẹgbẹ́ méjèèjì kan ṣàánú wa kan ràn wá lọ́wọ́ lọ́nà méjèèjì. Ibi tó bá ti lè gbà ràn wá lọ́wọ́ kẹ́bí ti lè ràn lọ nọ́mà nọ́mà. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.